ọlọ́jọ́ ìbí ó kú oríire àṣeyí ṣàmọ́dún wà pẹ́ láyé. ọlọ́jọ́ ìbí ó kú oríire àṣeyí ṣàmọ́dún wà pẹ́ láyé yìí. àpáta dé àpáta gbàrẹ̀ ewì dé ọlọ́jọ́ ìbí ó yá máa jó máa yọ̀ máa jó Ọláwálé go. èmi rí ọmọ kápó lápò mo kápò lápò mo kápátá lórí àpáta ọmọ ìdẹ̀rẹ̀ mọ̀jú ọba ọmọ amúlà méjì ojúṣoge. ìwọ lọmọ oníbò owó àdán nájọ ìwọ lọmọ aládàáda tó ń ṣòwò lọ́nà àbàdà ìwọ lọmọ apàdán jẹ́ ìwọ lọmọ apàdán fò làlàlà ìwọ lọmọ aládàá funfun lórí òkúta ìwọ lọmọ omi tó sùn tẹ́rẹ́tẹ́rẹ́ lórí òkúta. ó sọdún èyí wàá ṣe mí yìí sí lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára lọ́wọ́ bàbá òkè ẹni tó bá ní kó mọ̀ pẹ̀ láyé ẹyẹ kàlà ni ó máa sìnkú wọn lágbára lọ́wọ́ ọba mi Èdùmàrè. Happy birthday to you, and all the EWI night. We all wish you long life and prosperity.